a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè kábíyèsí Olódùmarè ta Ọlọ́run ti bẹ̀rẹ̀ ètò náà nù kò sí àkókò láti fi ṣòfò ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ètò tá a ṣe lánàá ó ní ètò bí ta Ọlọ́run ṣe lọ gba award ní ìlú Òṣogbo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀lé wa ìfọ̀ bá yín ṣe Olódùmarè bá yín ṣe ìgbàlódé bá yín ṣe ṣùgbọ́n ta tó yẹ wá lónìí gangan pọ́n láàkọ́ kí n ọkọ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ta látìlẹ́yìn mi torí bí mo ṣe ń dúpẹ́ ní ìdúpẹ́ tí mo ṣe kẹ́yìn bí mo ṣe ń dúpẹ́ bẹ́ẹ̀ làwọn èèyàn sọ mi lẹ́nu àwọn èèyàn tún sọ mi lẹ́nu débi pé àwọn tí wọ́n á sọ mi lẹ́nu nígbà tí màá dúpẹ́ tán tí mo tún délé báwọn ṣe ń pè mí pàpàpàpà ó dúpẹ́ lọ́wọ́ lágbájá ẹ má bínú àwọn kan wà tí mo ti rò pé ẹran ara mi ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ rárá ṣùgbọ́n àwọn èèyàn kìí sí àwọn èèyàn gangan ló wá sọ pé ń dúpẹ́ lọ́wọ́ àwọn o kìí sí àwọn ẹran ara mi yẹn lórí ìsúpẹ́ lọ́wọ́ àwọn o bí ìpá àwọn èèyàn ló sọ pé irọ́ wọn jẹ́ ara rẹ ló wà ní dúpẹ́ lọ́wọ́ wọn táìpẹ́ ẹran ara mi ni wọ́n ẹ mọ́ sọ́pẹ̀lẹ̀ ẹran ara èèyàn táìpẹ́ àwọn tó súnmọ́ èèyàn pẹ́kípẹ́kí tí mo kó sẹ́gbẹ̀ẹ́ pé ẹ̀yìn eléyà ní ìdúpẹ́ bẹ́ẹ̀ tó bá wù yẹn bínú tó bá wù yẹn má bínú bẹ́ẹ̀ bá bínú ẹ̀yìn lẹ́mọ̀ mo kó wọn sẹ́gbẹ̀ẹ́ ni. àní alákọ̀ọ́kọ́ táyé pé kò sí ẹ̀ nídìí kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí mo mọ̀ pé mo kàn wọ sẹ́gbẹ̀ẹ́ ni wọn làbúrò mi wà Ridwan. gbogbo ọjọ́ tí mo lò nílọrin kò fi mí lẹ́ǹjọ́ kan péré báyìí. ǹjẹ́ gbọ́ kí n dákọ̀ ẹ̀nú dúpẹ́ torí ẹnikẹ́ni tí bàbá dákọ̀ rẹ̀ kó wá mọ̀ pé èyí tí wọ́n fi lé mú mi mọ̀ sí dákọ̀ àwọn kan tó mọ̀ pé àwọn kan wà tí mo categorize wọn pé ara mi lélẹ́yìí. ìyá mi wà lára àwọn tó jẹ́ kí ọ̀rọ̀ yìí ò tètè yanjú nípa pé ẹ̀ṣájà bẹ̀bẹ̀ ẹ̀já ṣùgbọ́n àṣẹ́gà o ìyìn dákọ̀ ìyá mi o àwọn tó yẹ kọ́rọ̀ yìí ò tètè yanjú ara wọn ni Fàjẹsí Sadé Fáwà lẹ̀sìn wà tí mo káwọn yẹn sí ẹgbẹ́ pé ara mi ni wọ́n ṣùgbọ́n àwọn èèyàn wá sọ pé ta Ọlọ́run kí ó tó wà dákọ̀ àwọn eléyìí náà mo ti sọ pé kìí ṣe pé bóyá mo gbàgbé àwọn yẹn ṣùgbọ́n mo mú àwọn ẹbí ẹni pé the winning team ara wọn ni bàbá Fálétí wà o àbí ojúmọ́ kan wá sí bàbá Fálétí ojúmọ́ náà wá sí ibi Ìlọrin kò sí kéèsì tí wọ́n ní wá àjọ parí ẹ̀ ní the winning team mọ́lẹ́gbẹ̀ẹ́ kan náà tọkọ mẹ́rin báyìí kìí ṣe ìtẹ́yìn mọ́ wọn o kìí ṣe ìtọ́pẹ́ lórí ẹbí o kìí ṣe ìtẹ́yìn mọ́ wọn o ìtẹ́yìn mọ́ wọn èèyàn gidi lòun náà o mi ì sọ̀rọ̀ sí òdà pé èèyàn gidi lòun náà ṣùgbọ́n mo lẹ́gbọ́n kan tó jò mí lọ òun náà kọ mẹ́rin báyìí ilé wa láti mọ́ kọlà àwọn ilẹ̀ mọ́ra wọn ni àwọn ilẹ̀ là ni kẹ́sì wọn náà wọ́n kọlà fún wọn náà o bí ètò ọbọ̀ bá jà wà nù wọn o ẹ mọ̀ rò pé àwọn kan àtọ́bọ̀ bá wọn jà àwọn ènìyàn mọ́ lórí wọ́n lè pe àwọn olólórí nígbà tá a ti fi wọn jẹ lórí ọlọ́jẹ̀ tún sọ lọ́bẹ̀ wọ́n mọ̀ rò pé ata lọ́n tó bóyá mò ń takọ̀rọ̀ ni nípasẹ̀ ìdí èyí ẹ̀yin kan wà táyé pé ẹran ara nu ẹran ara mi ni táyé pé ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn ìhun náà ò ní bínú mo mọ̀ kí wọn ò bínú mo mọ̀ kíkẹ́sì àwọn tó lè bínú náà ní ìṣe náà ti jẹ́ ẹ̀dá kọ́ wọn bí Ridwan bá bínú sí mi ó sà bínú sí rẹ̀ ni bí Fàjẹsí Sadé bá bínú sí mi ó bínú sí rẹ̀ ni bí bàbá Fálétí bínú sí mi wọ́n bínú síra wọn ni o bí ẹgbẹ́ mi tó kọlà tó ní ta Ọlọ́run ní bẹ́bẹ̀ náà bó bínú sí mi kó bínú sí àwọn ìhun ìdákọ̀ wọn ṣùgbọ́n àwọn èèyàn ló wá pé kí ló tó dákọ̀ àwọn eléyìí àwọn náà gbìyànjú àwọn èèyàn àjọmọ́ wà lọ́pọ̀lọpọ̀ gbà náà ni ṣùgbọ́n lápá àwọn náà ti wá ń bínú mo wá bẹ̀ àwọn náà kó má bínú sí mi torí báwọn bá ti ẹ̀fẹ̀ bínú gan nísìnyí nígbà táwọn èèyàn sọ̀rọ̀ débẹ̀ àwọn náà ò dọ̀gbọ́n bínú wọ́n tẹ̀lé mọ́sọ jáde ara wọn ni Ridwan ara wọn lẹ́gbọ́n mi ẹ̀gbọ́n tèmi gangan ni o mo dẹ́gbọ́n mi mọ́ o kẹ́nìkan mọ́ wà sórí ọ̀nà ìkọ́mọ́sọ́ pé mo lẹ́gbọ́n ta lọ́wọ́ mo dẹ́gbọ́n mi mọ́ o ara wọn lẹ́gbọ́n mi ara wọn ni ìyá tó bí mi lọ́mọ gangan ara wọn la Fàjẹsí Fáwà lẹ̀sìn ó ti wà fámìlì wa kí wàá di Fáwà lẹ̀sìn ó ti wà pé lórí ẹbí wa sẹ́ni mọ́ fòkè kábíyèsí Olódùmarè ibẹ̀ ńkọ́ mo tiẹ̀ wá ń lọ lónìí mo tún wá fẹ́ fi àwọn èèyàn mi tó jẹ́ bí mi tí ń darúkọ mo tún wá fẹ́ fi àwọn náà kí àwọn kan tán ṣiṣẹ́ takuntakun bí bàbá mi kan Rasheed Adékànbí mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀ní dààmú Yorùbá lẹ́sìn bọ́pọ̀lọ́ mi ṣe lọ́tìn ṣe rántí dákọ yín ó dùn mí o ẹ má bínú Yorùbá lẹ́sìn mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín
mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá Lẹ́sìn, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́. Torí oríṣi iṣẹ́ náà ṣe kí èèyàn tó lè gbé odidi lọ́ọ̀yà kalẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ àǹtí mi, àǹtí mo dúpẹ́ láti Saudi, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Yèyé Abọ́sẹ̀dé, ọ̀pọ̀lọpọ̀ wà tí ìrántí dákọ, kìí ṣe ta ìrántí. Torí pé àwọn kan sọ pé a sì dákọ ìjọ wọn, tá a ti fi ìjọ kó wọn papọ̀. Tá a bá ń dákọ lẹ́yọ kọ̀ọ̀kan, èèyàn tá a dákọ pọ̀ o. Oyisab, bàbá mi, ẹ̀ ní dààmú o. Gbogbo yín lẹ dúró tì mí o. Gbogbo yín pátá lẹ dúró tì mí. Àwọn kan náà kọrin tán ṣe rẹ́kọ́ọ̀dù báyìí, tán ṣe hip hop. 100. Ẹ ṣé mo dúpẹ́ tẹ́lẹ̀ mi létí 100. Àwọn yẹn náà gbìyànjú. Ọmọbìnrin kan náà kọrin sẹ́yìn. Ọmọbìnrin tó kọrin lánàá mùsùlùmí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà. A sì tún ráwọn péjì míì náà tá a tún dákọ. Torí mo tún rẹ́nìkan tó pè mí pé ẹni báyìí mo bá jẹ́ mo rántí pé Òṣùpá Àṣà àti Fáláyọ̀ ẹ dákun ẹ má bínú ẹ tí mà dákọ. Àwọn kan náà sọ pé dákọ Yèyé Sábọ̀dé òkè wọn dáadáa, ìyá mi ni Yèyé Sábọ̀dé o, ẹ̀ ní dààmú o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àkójọ ayé àbẹ̀rù àgbà, adúpẹ́ lọ́wọ́ yín. Adéwálé, bọ̀dá Adéwálé, Gbénga Adéwálé, adúpẹ́ lọ́wọ́ tí yín náà. Ẹ ṣé mo dúpẹ́ ìràpadà, ẹ ṣé dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ifó bá yín ṣe, Olódùmarè bá yín ṣe, ìgbà àrùmọ̀lẹ́ bá yín ṣe. Kì í ṣe dúpẹ́. Haruna Kànbí ọlọ́ba. Haruna Kànbí ara àwọn tó sọ pẹ́kí ni Haruna Kànbí. Ṣùgbọ́n Haruna Kànbí dákun o, fa àwọn ẹni ẹlẹ́ni lọ́rùn lẹ́wọ̀. Wọ́n ti ń complain pé Haruna ni o, àdúgbò ta Ọlọ́run ni o, ta Ọlọ́run ni mo bú àwọn ìní Haruna ò bú yín o. Ẹ dákun, ẹni tá náà bá wá tún kọsẹ̀ látara rẹ̀ kó forí jìn wá o. Ìyìn tó sọ pé Haruna ò bú yín sẹ́yìn pé torí ńgbà tí àti ìjáde àwọn èèyàn sọ wípé òun ló ní pé kí gbogbo èèyàn wọn tún mọ sọ báyìí. Ṣùgbọ́n ìgbà tí má ti jáde tí mo ti lè fẹ́ dún ara mi sọ̀rọ̀, kèdè kẹ́sùn wa máa kẹsàn ẹ̀sùn sí mi lọ́rùn o. Ẹ dákun mo forí jìn, ẹ wọ́n tún kẹ́sùn sí mi lọ́rùn mọ́ o. Tí mo fúnra mi láti fọ́ra ara mi sọ̀rọ̀ báyìí, mo lè sọ̀rọ̀ fúnra mi ní ìsìn. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Haruna Kànbí ọlọ́ba. Ọmọ Ṣakí ni wọ́n, àwọn sì gbìyànjú ní ìṣẹ̀ṣe náà. Admin ta lọ́lọ́. Admin ta lọ́lọ́. Àlejò tútù ní pé nǹkan láàdúmí.